wa gbo nipa igbimo se wadi iyan Russia research ti doctor netane winuka di jo lori won awon ajo won yi ni won wo ko ju omi orilede Russia torile ni 1962 ni gbogun Russia ti orilede United States oko ju omi torile yi ni won wa kiri ti won fi banka ba mi pade ni sale odo o joju gan o koja afenu fete so isale oko to je ni egberun meje lai won ba tese ni won ti ba kini ohun pade o nbe labe odo to je awon igbe ma se wadi bi won se gbe video camera sabe omi ti won fi wo oko ju omi tori le ka ni sale odo sadede ni camera on ri eja kan to wedo bo labe omi hey iru eja wole yi o ariru eleyi ri egba ni elaja ina jodori koko nkan gbe nkan anu gbogbo igbe ma se wadi lo si reja ohun soju gbogbo eni to nbe lodo lo npon gbogbo aye wa gbo sele abami to je wu pe meje ri osele laye ri ka to saju pa eja yi ti we dodo awon igbe ma to wa oko ju omi tori le kiri ohun ibe ni won ti sakiyesi pe eyan leja ohun to we labe omi bi omo tutu lori o wa ni ife lara bi eja ori e gangan teniyan apa e gangan teniyan ese re gangan teniyan oju e gangan teniyan o lenu bi eniyan o leyin omo tutun we ni sale omi e gbo ki lo gbe omo tutun de sale odo ki lo tun wa fa ipe to nbe lara omo na bi koro ka to saju pa awon igbimo to se wadi oko oju omi won ti won agbon ti won fa fi mu omo na ni sale odo ni won ba gbe tanki wo isale omi lomo tutun ohun ba we bi eja o wonu tanki ohun ti won gbe wa lawon oyinbo Russia ba pa tanki de mo seja se niyan bomo tutun ohun se wonu tanki lo na ro sasan ibe lomo tutun ti bere si be won o oni ki won ma se gbe ohun kuro ni sale omi awon oyinbo Russia ko gbo won gbe omo na wa take gbogbo omo Nigeria ni le loko bi won se gbe omo ohun doke odo eja ohun ko ko soro mo sugbon leyin aimoye wakati ti won bi eja na lere oro o wa salaye ara re bo ti dabe omi ibi gangan ni mo ti mo pe oluwa nbe lori ite to n da firi jaga to n da firi jaga to n da firi jaga oba alale ọrun oyin lola ma gbo bi mo ti fe ki baba isele yi fi ti to bi olorun ade gongo oyin lola mo fe ko gbo n to ku leyin omo ohun salaye irin ajo re idi to fi ni ipe lara bi eja ati idi to fi n pe isale odo omo tutun ohun lo salaye ara re o so pe eyan gangan lawon bi tiwa awon n gbe ilu kan to wa laarin Africa si South America ilu ti won gbe ohun sadede lori to n wole bilu ohun se rile sisale odo ti ara awon eyan lu ohun kan mi ni gbogbo won ba n yope lara bi eja ilu ta wi ohun be ni sale ododo ni ile ti won ko tori le sodo ko yin je awon eyan lu ohun se ja se niyan won ni ipe lara bi eja won si tun soro ilu ohun tori le si sale omi oruko ilu ohun a ma ja mabu ankora gbogbo awon eyan to n pe ilu ohun labe omi eyan ni won sugbon won ni ipe lara bi eja omo ohun so pe kawon o to ku nilu mabu ankora awon mo lo 300 years laye o ni ibanujẹ osi awon ki saisan rara e wa wola olorun mi bo ti tererere awon eyan kan loluwa tun da sisale odo won wonyi oluwa lo ni ki won ni ipe lara bi eja ki won tun ma beja we lodo omo ohun so pe awon po labe omi bi aimoye million eyan bi ta won lo nbe ni sale odo igba ti seja se niyan sorin ajo re tan o ni ki won gbe npada sinu omi awon ijoba Soviet Union ogba won o gbe omo naa pada sodo omo ohun wa salaye pe ti won ba fi dahun pada sinu omi o ni orilede won daru patapata awon Soviet Union so pe eja o ni nkan kan to le se kaka ki won da omo naa pada sokun won gbe eja lo si lab fayewo ibi ti won ti n sayewo fe ja ibe lejo ohun ku si ko to sunkan abo ti gbogbo Soviet Union si fi daru patapata togun seyo lọtun atosi sorilede won se be mo pe ko si Soviet Union mo
ko se ja ko se yan lo da won ru abami eyan ti won gbe bo lodo